aláṣẹ èkejì òrìṣà o. Ọkọ tí ó tẹ́ mi lọ́rùn ni mo lọ ọ̀fẹ́ ọkọ tí ó ṣe mí láǹfààní ni mo yẹn fẹ́rí mi ọdọọdún bá ń bí oníṣègbọdẹ o ọkọ ọ̀yá o ògbé nẹ́gẹ̀ẹ́gẹ́ ògbé lẹ́nu ya. Orúkọ mi ni Razaki Lawan Ṣẹ̀gó Ṣíjì mo jẹ́ bàbá mọ́gbà ìlérò. Ohun tí ń jẹ́ Ṣẹ̀gó ni pé Ọlọ́run ló dá sílẹ̀ tẹ́lẹ̀ ìgbà t'Ọlọ́run sì dá sílẹ̀ ó jẹ́ ohun tí wọ́n máa fi wá nǹkan táwọn àṣebí bá ṣe àṣebí ẹni tí òbí mọ wọn tọrọ ọmọ lọ́dọ̀ rẹ̀ ẹni tí ò láya yóò tọrọ ọmọ aya lọ́dọ̀ rẹ̀ wọ́n ń pè ní Ṣẹ̀gó. wọ́n ń pè ní Sango. Ṣẹ̀gó yìí sì níyì ọ̀rẹ́ ni wọ́n àti Ògún. ẹ wá já sí báyìí káwá pé wọ́n jí ń lówó ní ìsìn Sango lè bá ń kówó mi jáde lọ́dọ̀ ẹni tó jì. Yóò pa ó tọ̀hún yóò sì kó lé lọ́wọ́. pa ó tọ̀hún bí èèyàn bá pé ọmọ pa ni ò ní pa. ní òun ní pa ó tọ̀hún. tí àmọ́ yóò fi hàn àmọ́ tẹ̀yìn bá pé kọ́ pa lójú ayé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. ẹ já wá sí báyìí káwá ní pé wọ́n parọ́ mọ́ àyàn pé wọ́n ṣe kinní kan kí Sango lọ pa Sango padà pẹ́ ní tí wọ́n parọ́ mọ́. kò ní pa ilé ni. yóò ti mẹ́ni tó ṣe nǹkan. bẹ́ẹ̀ni òun èjì jẹ̀bi. òun èjì jẹ̀bi. ẹ dákun ẹ bá ń koríkì Sango. bẹ́ẹ̀ ni ìkíni jà bẹ́ẹ̀ ni kejì jà ọ̀bẹ yẹn ni kẹjà kò fi gbogbo ọwọ́ gbogbo lé lójú. Ṣẹ̀gó ń bẹ lọ́hùn abọ́mẹ̀pọ̀ méjì worowóró lágékù abàrúrú apá ńlá kù abàpòpọ̀ ọlọ́ wọ́n tọ́ kì í pé ebi ń pa mí ẹ̀yọ̀ gbúgbúrú méje ẹ̀dùn rìn mí agbada màlà mẹ́fà. ṣé oríkì Sango náà tún nù. bẹ́ẹ̀ ni. nígbà tẹ wá ní àjàmọ́mà là ń lèmi fẹ́ já yanjú. àjàmọ́mà là yẹn òun máa ń mu àlà Ṣẹ̀gó máa là Ògún nìkan ni ó máa là tí Ògún bá fẹ́ jà òun jà yóò bá gbogbo èèyàn jà ní àmọ́ Ṣẹ̀gó tó wáyé pé òun ló bá gbé nǹkan yóò rí i pé ẹni tó gbé nǹkan yẹn bá ti pọ̀ tó yìí yóò rí ohun tí ó lọ mú wájú ìta lọ́hùn ní bí ibi tá pààkì ọkọ̀ sí ni nígbà tí ó tó pa síbẹ̀ níbi yówó lè wà yóò wà lọ bẹ̀ yóò wà nẹ̀ sílẹ̀ báyìí. Ó ṣẹlẹ̀ sí ọmọ tèmi ní Warri wọ́n wá sọ wípé wọ́n ní àwọn òun lòún gbé owó òun lọ́lọ́ gbowó ní báǹkì lẹ́kọ̀ọ́ nígbà wọ́n ṣe tán báǹkì iléeṣẹ́ wọn nígbà tó wá ṣe tán ni wọ́n bá dáhùn sọ wípé òun tó lọ gba owó òun ló gbé owó ọwọ́ àránṣẹ́ sílé wípé tó bá ṣe wípé òṣàbániṣẹ̀gó lóòótọ́ ibi tí nǹkan kan yìí bá ṣẹlẹ̀ sí kó tó di wákàtí mélòó kó wọn rí abálọ́dẹ àkọ́bù nígbà tó di aago 8 àárọ̀ ìmọ̀lẹ̀ òrórógbó eléyìí dìde mọ́lọ́yá tó bá ṣe yí pé lóòótọ́ ń tòdodo làwọn bàbá wa bá fi lé ọ lọ́wọ́ kó tó dá tó aago 11 kí Ṣẹ̀gó dáhùn síbẹ̀síbẹ̀ ọ̀hún náà àṣẹ ni tí dẹ́fà tó gbé ọmọ mi lọ tí máa lọ gba owó òun lọ padà lọ gbé owó àwa sọ fún mo ní ìyìn pé kọ́ pa o àmọ́ fi hàn
kó fi ṣẹ̀ sí kí gbogbo èèyàn mọ̀ pé òun ló gbé owó gbé sí ọ̀dọ̀ rẹ̀ báyìí kí gbogbo ayé ó rí má pa o àmọ́ fàràrà nígbà tí ó sì tó aago 10 àrà ti rà ní ó ti rà á lọ́hùn tí wọ́n ìpè ti wọlé tí òjò ń rọ̀ nílẹ̀ yá àrà sì ń sẹ́ lọ́hùn sì ń ṣiṣẹ́ fún un lọ́hùn wọ́n bá wá bẹ̀ wá pé ká dẹ́kun ká ṣe ẹ̀rọ rẹ̀ fún ìyàwó rẹ̀ ní wọ́n ti fìyà jẹ ọkọ òun àgbọ́dọ̀ ṣe ẹ̀rọ rẹ̀ àbá ní hà ńgbà tá a sọ wípé kọ́ pa bàbá tiwa èé ṣèkà àbá wa tó wá fún ní ẹ̀rọ rẹ̀. àyà pa adìẹ fún adìẹ àkùkọ àti àmàlà. làbá fi bá ní ọba rò màlà làbá fi sí lábẹ́ ẹ̀kọ́. kí ni wọ́n ń pè ní òṣè Ṣàngó. ohun tá a pè ní òṣè Ṣàngó òun lélẹ̀. iṣẹ́ wo lòṣè Ṣàngó yìí máa ṣe. iṣẹ́ tí Ṣàngó fi ṣe ó wà bí ẹdun àrá tí máa lò ó wà gẹ́gẹ́ bí ẹdun àrá tí máa lò tí máa fi lagi. igi tó bá gbà bọ̀dì. igi tó bá ti gbà bọ̀dì tó bá yá ń bọ̀ aya mi omi wọ́n lè lọ pa nǹkan mọ́ bírú àlàfo tí wọ́n gbẹ́ sí yìí tí wọ́n pa ògùn mọ́ ń bẹ̀ Ṣàngó ṣe kí ni yóò mú òkò yóò sọ wá láti ojú ọ̀run yóò la gbogbo gidi dànù. àwọn nǹkan tó ń dún bẹ táǹgbé ní àmùrè ẹ̀fílẹ̀ táǹgbé ní àmùrè aláàmù kéékèèké báyìí ni wọ́n tí wọ́n bá tẹ́wọ́ pẹpẹ lára igi á ní gbogbo òjò tó ti rọ ẹnìkan wò wọ́n yóò á bínú sí á la gbogbo igi yẹn àti aláàmù yẹn bóyá ìkó kéré tó. iṣẹ́ wo wá ni. iṣẹ́ tí yóò ṣe ń ṣe gẹ́gẹ́ bí ti bá rí ẹgbàá níbi náà ọmọ yìí ọwọ́ mi bá kú mọ́. èyí táwọn yìí náà máa dá sẹ̀ríà fún yẹn. máa dá sẹ̀ríà fún yẹn. iṣẹ́ wo wá lẹ́dùn àrà ń ṣe. iṣẹ́ kan náà ni ó pọ̀ oríṣiríṣi lánàá èyí lọ́tọ̀ yìí ló ń bẹ tẹ́ ṣe bí ọlọ́ọ̀lọ́ ta ni tó gùn èyí tó bá wù ní máa jù á ju omi á dàbí àáké tí wọ́n fi ń la igi á dẹ̀ ju omi kò ní ju òkú rọ́bà lọ. ọfẹ wọnù ẹnu mọ sí bẹ́ẹ̀ mọ. àmì yìí tó bá kọjá yẹ yóò lè mú gbáyà. awo lọnu. ó ti lọ kò sí kẹ̀kẹ́ fún mọ́. bàbá ẹja á béèrè ṣé ọkùnrin ni Ṣàngó yìí ni àbóbìnrin. ọkùnrin ni. èèyàn bíi ti abáyìí náà ni. èèyàn bíi tiwa ni dúdú èèyàn ni èèyàn dúdú ni tẹ bá wo àwòrán odó táwọn bàbá wa gbẹ́lẹ̀ ni ẹ ti rí. sọ wá kú ni àbọ̀wọlẹ̀. ọwọ́ lẹ́yìn ni. Òde o, ọkọ ìyá o, òde mẹ́jọ ẹ̀jẹ̀ òde ìdè lẹ́nu. Òde o, ọkọ ìyá o, òde mẹ́jọ ẹ̀jẹ̀ òde ìdè lẹ́nu. Ẹ̀jẹ̀ká Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.